ayé yẹn tí máa bàjẹ́ tí wọ́n ti máa jubilate. ìwọ rẹ̀ alábòsí. ó ti wá wà lọ́dọ̀ àwọn àfáà náà. ìwọ rẹ̀ múnàfíkí. àfáà tí ń bá ti ń rí ṣe tí ń da fún wọn lọ tẹ wọn lọ gbà. ìwọ rẹ̀ ooo. àwa ń wá di ara wa gbẹ̀yìn bá lè tọpinpin púpọ̀ kò ní pẹ́tẹ́mì rẹ̀ ó fi pín. ìwọ rẹ̀ ooo oníkẹta. bó ló ti da fún lágbájá tí ó da fóun bẹ́ẹ̀ ó ń béèrè lọ́wọ́ ọjà ibi ọjà ti ta ó béèrè bó lórí rẹ̀ ti kí ló yàn wáyé. ó wá lónìí àbí ó wá. gbogbo wa la dùn rí la dùn wò yìí alágbàkò ní bẹ lọ́pọ̀ nu wa. àwọn ọmọ ọlọ́run mọ̀ ọ́ ó dálé. ó ti yé ọmọ ìyá mi yìí. ká tó mọ̀ ọ́. bó ti dùn yìí kò lè dùn lójú kà. dání kíyàmá ká tó mọ̀ ọ́. kò lè dùn lójú kà. ó dálé. bàbá mi àmì ìwà yìí sí àwọn náà sọ fún mi. wọ́n sọ fún mi níjọ́ tí wọ́n á kí mi mọ́ṣáláṣí gbàtà ń kọ́ lọ. wọ́n ní sẹ́yìn fún gbogbo ntàn rí tí ń dùn máa wà yìí kò lè dùn lójú kà. àwọn ọmọ ooo. ìka tí wọn ò rí nǹkan kan ṣe nú gbèsè ayé wọn rí láyé ẹ ní fi nǹkan rẹ hàn ìka kò ní rí bí oríire. àwọn ọmọ ooo àmọ́ lọ́wọ́ mọ̀ ooo ó dálé kíyàmá ká tó mọ̀ ọ́. ìlú yìí àwọn kálukú ti máa lọ wádìí ara wọn. Allah. wọn lọ tọpinpin ara wọn. bó o ní lọ́dún tí ń ṣe. ìwọ rẹ̀ ooo. bó o ní kó fàyà gónú tí ń ṣe. ìwọ rẹ̀ alábòsí. ó di mọ́tò báyìí tọ́ra ó di kíní báyìí tọ́ra ìlú yìí ni. ìwọ rẹ̀ ooo múnáfíkí ooo. kí n wá wí orin kan kí n máa lọ ìjọba ìsá akala sí àbú àkàkà fàlàm bí ànàkà bàdù tẹni asukali kìláàbù wàtàndàmù má fàálítà bidúni ṣàkín wàgádìrúkà sáwùfà yà àkúbù lè kàbù. ìsá akala dìhàbù àkàkà fàlàm. ìsá akala zìhàbù. ìsá àkàkà fàlàm. bínú rẹ bá dùn tí kòkò tó fi jẹ ọmọ ẹ̀yà rẹ̀ abẹ́ni tí ń bọ̀ abẹ́ni tí ń da fún tí ayé wa yé sí ọ̀rọ̀ ayé ẹ̀ táyé rẹ̀ fi bàjẹ́ tínú wọ ọmọ ẹ̀yà kan bá wá ń dùn lórí ẹ̀ lọ́mọ wípé. bí ànàkà bá dùn tẹ̀lé aṣùkà lìkìláàbù. tó bá yẹ pé ìkòkò ló jẹ ẹni tí wọ́n fi ń ṣe ẹ̀yẹ́ o ajá tí ò wúlò ni ọ jẹ̀wọ̀. wọ́n tẹ̀ ń dámú. ọ padà sábàmà. máa fàálì tàbí dùn ní ṣákìn. kò síyèméjì ń bẹ gbogbo orí burúkú tí ń bẹ lọ́wọ́ rẹ gbogbo Maradona yẹn gbogbo òsì yẹn èké gbogbo ẹlòmíì ma gbogbo agbákòóse ẹ̀sìn ní ma. wọ́n tẹ̀ ń dámú. ọ padà sábàmà. fàálì tàbí dùn ní ṣákìn. wàgádìrú ka sọ́fà Yakubu lè kọ́. gbogbo ọ̀dàlẹ̀ láyé ìyá ni wọ́n padà gbẹ̀yìn gbogbo ẹni tí ń bá máa dalẹ̀. wọ́n tẹ̀ ń dámú. ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ni. wọ́n tẹ̀ ń dámú. Abdul Kabir Sayuti àwa kó àwọn ìyá wa jáde lórí ire lónìí kò dùn mẹ́ni kankan irọ́ ni. wọ́n tẹ̀ ń dámú mẹ́fà. àwọn ìyá tó dùn mẹ́nẹ́ ni. ṣákìn. àwọn ìyá tó dùn mẹ́nẹ́ ni. wàgádìrú ka. àwọn àfàlà máa ríra wa ládìí mọ́ra wa ahọ́gì ara wa akira wa dáadáa alágbàkó ẹni òfò. wọ́n tẹ̀ ń dámú. àtọ̀ òfò dẹ́ fi bí tọ́ba tó dẹ́yìn nǹkan mi ni ó tún máa wí. wọ́n tẹ̀ ń dámú. sórí lónìí ọ kọ̀nfàmù ara ẹ bóyá olórí ire ni àbó lórí burúkú ni ọ. wọ́n tẹ̀ ń dámú. ọba ti dìde yín àyíntàn bá ti ń wí lọ lé ní ojúwe olórí ire olórí ire ni àbó lórí ibú ni ọ. wọ́n tẹ̀ ń dámú mẹ́fà alítàbí dùn ní ṣákìn. tí ó juwe rẹ lónìí nù. wọ́n tẹ̀ ń dámú. mẹ́fà alítàbí dùn ní ṣákìn. àwọn màmá mi mo fẹ́ náwó fún ẹni ọba sì bá ná fún wọn yìí sì kọ́kọ́ ná fún Sayuti náà. afuku Sheikhana Abdul Kabir. afuku Sheikhana Abdul Kabir. bọ́ọ̀ bá ní báyàn ṣe láyé má wulẹ̀ kí i má kó ibú ẹ lọ
àfúkú. èwo ló kí àwọn olóríire ó tún dẹ́yìn ó tún máa sọrí burúkú bí àwọn ti bàbá rẹ̀. Shaykhana Abdul ẹni tẹ́yàn ọba ní kí àbí ẹ̀kọ́ ni Wakuru. ẹni tẹ́yàn ọba ní kí mọ́ jẹ́ ọmọ ẹni tó ọba ní bá ṣe mọ́ ẹ̀wọ̀n tí wọ́n dá rẹ̀ ọ̀rọ̀ oníkọ́ ọ̀rọ̀ oníkọ́. Àfúkú. Shaykhana Abdul Kabiri. Aji ka mbọ bọkọ seti aji kabiru la wọ́n ní wọ́n bí ọ lémi ọyìn ọ ṣé mo ti fẹ́ràn rẹ ni. Àfúkú Shaykhana Abdul Kabiri. Wakuru musinu daumani àfúkú. Wakuru musinu daumani àfúkú. Wajadida li khayra. Àfúkú yẹn mo fẹ́ máa gbọ́ gbogbo ẹni tí ọba ti fẹ́ máa gbọ́ bọ̀ tẹ̀lé mi mí gbogbo ẹni tí ọba fẹ́ máa gbọ́ àfúkú ikú mọ̀ ikú ni ó fún lọ́rùn pa. Ọba ní bò ní ta àfúkú lọ́la àlìkárí dọ́kítọ̀ bẹ́ẹ̀ ọba ti gbà ta àfúkú ọ̀hún wá di àfúkú ó tẹ̀lé fẹ́ kú nù. Àfúkú Shaykhana Abdul Kabiri. Wakuru Shaykhana Abdul Kabiri. Farus Wakuru musinu daumani àfúkú. Wakuru musinu daumani àfúkú. Allah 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 Allah. bá mi wí kẹ́lìmọ̀ yẹn dáadáa. Allah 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 Allah. Allah Allah Allah. Bá mi wí ni. Alimiya. Allah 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 Allah. Má gbọ́ mi bí. Allah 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 Allah. Allah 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 Allah. Rabbi inni qad alimtu billadhi qad kana minni. Allah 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 Allah. afuka Allahumma anni khayra shay'in atamanna. Allah Allah Allah. Wa iza lam taridu anni kabasalli firajahi. Allah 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 Allah. Dákúnjẹ́ ń bọ́lẹ̀ wá bá bàbá mi mẹ́wọ̀. Ṣáàbìlẹ̀ jẹ́ lẹ́tàní kòtò jàmádá. Ọ̀nà bàtàn. Àṣẹ òsàlẹ̀ ẹ̀dákùnrin máa bọ̀ kájọ yẹ́ bàbá wa sí. Ọmọ aláya. Lẹ́tàní kòtò jàmádá. Àwọn bàtàn àwòsùrọ̀bà. Mùtìlákọ́ àwòhàyà. Láwọn àkọ́ ìsàmùkàlà. Lẹ́tà omi làmúdàlẹ́dẹ́dẹ́. Allah Allah Allah. Mọ̀ díẹ̀. Ìwọ máa pàyà rẹ lẹ́kọ̀ọ́ káwà máa dòyà tí wá nú. Anta máa ń kọ́ ní kò lè ta. Anta máa ń kọ́ ní kò lè ta. Fi jẹ̀mí ilé mọ̀ níbi. Òdìhùní látọ̀dí òkè ẹ̀rí. Fi kàlá ẹ̀yìn. Wájàlá Sàwá. ilé ilé òdiwọ̀n. Wàhánà. Rọ́bùlì mujibu. Òdìhùní àbúdé ìdàgédé. Allah Allah. Allah Allah. Allah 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 Allah. Allah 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 Allah. Allah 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 Allah. Allah Allah Allah. Allahu akbar fawqa kaydil mutadi. Ilmudani. Allahu lil maslumi bi khayri muhayyidi. Ana bil yaqini wa bi silai sabuta. Balade wa nurul haq yastawi yadi. Kullu mahi Allah Allah Allah. Kullu ma'i Allah. Allah. Allahu akbar. Ayo fil ayati, ayo fil mamati, shaykhuna salati, la ilaha illallah. Ayo fil ayati, ayo fil mamati, shaykhuna salati. Assalamu alayka ya shaykhu inda salatika. Assalamu alayka ya shaykhu inda salatika.
Allah ya Allah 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 ya Allah Allah ya Allah Allah ya Allah ya jila ye babu ane ya babu ane ya jila ye babu ane babu ane رب إني قد علمت بالذي قد كان مني من ذنوبي ومآسي إن نفسي جررتني عفوك اللهم عني خير شيء أتمنى وإذا لم ترد عني فبظني برجائي